Gbà báyìí. Ogun ti wọ̀lú o. Ogun ti wọ̀lú o. Ogun ni o. Ogun ni o. O jẹ́ mọ́ lọ. Wọ́n ti ń pa àwọn èèyàn.
Arábìnrin, wọ́n ti lọ. Arábìnrin, wọ́n ti lọ. Arábìnrin, mo gbé. Arábìnrin, yé, orí mi o. Arábìnrin, omi, ǹdé wọ́n ti lọ ṣàánú mi. Ǹdé. Kí n sulópo ni ọfẹ sulópo ṣe láyé èrè ó sùpó lọ́dẹ sọ àdàdà gidigidi ọgbà mo ní wọn ní pẹ́ ní kẹ́kẹ́ sẹ́kù nílùú làgbẹ̀ èmi mo wí bẹ́ẹ̀ èmi kẹ́dùkọ ni mo sọ bẹ́ẹ̀ ti gbàlejò ọ̀ràn òkú yín ò rí kòtò sákò tó ti dé gẹ́gẹ́ ló ti dé ẹ dáràn ẹ ti dáràn ẹ dáràn. Bàbá Lukosi ẹ bóde síbẹ̀. Ọmọ gbọ́gbọ́ gbogbo nǹkan lọ. Kábíyèsí ti ní ká máa sáré bọ̀ lọ. Gbogbo wa wọ́n ti ní àmọ̀ bọ̀. Kábíyèsí, wọ́n ti gba Lukosi o. Àtìyálóde. Wọ́n ti gba wọ́n. Wọ́n ti dáná sun ààfin náà. Kódà ọmọlọ́mọ tó ń gbọ́dọ̀ mi. Ìmọ̀ bí olọ́mọ. Wọ́n ti bọ̀. Kò lọ́wọ́ lọ báyìí. Ìlú ìyá mi ni. Ẹ kí ló lọ sí? A lọ tún yàn ni. Káyọ̀ yẹn bá bàbá tó ń bọ̀ ni. Ìbọn yóò dá. Ẹ bá pàṣẹyìn olóyè kẹ́ ẹ pàṣẹyìn ọba kò síbi tó ń lọ. Ìwọ àbíwọ̀ kan ni. Ìwọ. Tá a bá lé ni, tá a bá bá ni, a dẹ́yìn lẹ́yìn ẹni ni. Èmi ò dẹ́yìn lẹ́yìn èèyàn báwọn. Ìgbàgbé ló sí ọ. Ìgbàgbé sọ̀rọ̀ rẹ kò léwé. Ìgbàgbé sáfòmọ́ rẹ kò régbò wálẹ̀. Ìgbàgbé ṣe pẹ́pẹ́yẹ rẹ kò rúdú láṣẹ. Ó ti gbàgbé. Mọ́júkọ. Okun wa máa jẹ́ ti bàbá àtọmọ kó má nàá lórí ilẹ̀ wa wá pàjùpàjù. Ọkùnrin jà ní kọjá ọba rẹ sọ fún ọ. Orò gba lẹ́nu rẹ̀ kí ló dà bẹ́ẹ̀? N tó ṣe orò kọ́dà. Bẹ́ẹ̀ yẹn ọba tiẹ̀ gba etí elétí tí ò ní tọrọ lọ́wọ́ elétí kó tó gbà. Èmi kì í béèrè lọ́wọ́ olódù kí n tó gbà. Èèwọ̀ tèmi ni èmi ẹbí. Péjú kò sọ. Ẹ̀kọ́ ọ̀pọ̀lọpọ̀ òkú òrìkòtò sákòtò rẹ̀. Òkú òrìkòtò sákòtò rẹ̀. Olóyè, ó yẹ ni gbogbo kó dín wàárò ṣébi ìtatọ̀ létí ẹ̀ wá ni. Etí ìjàgbárí lọ. Èmi látọ̀ ọ́ dé. Ọ̀dà náà. Tó bá wá rí bẹ́ẹ̀.
Ọba wá. Mo ní mo fẹ́ ṣègbéyàwó ni. Wọ́n ní kí n wá ṣàlàyé fẹ́yìn tẹ́ jẹ́ bàbá mi kí n gbàṣẹ. Ó fẹ́ ṣègbéyàwó. Bẹ́ẹ̀ ni. Mo ti tó lómi. Mo ti pẹ́ láyé náà díẹ̀. Kò ní dáa fún ọ. Ọ tàṣẹ ni. Ọmọdé kò ní dáa fún ọ tàṣẹ ni. Àṣẹ ni. Kí wàá lọ rí kàtí fún ọ. Mo ní kí n wá gba yọ̀ǹda ni pé bóyá kí n ṣe àbí kí n má ṣe o kó tó di pé mo mọ́jọ́. Eléyìí gbọ́n o. Àbí abọ́mojú kọ̀ bá gbóra lọ. Wọ́n fẹ́ dáṣe ìgbéyàwó tí wọ́n gbéyàwó tàbí kí wọ́n pọ́kọ́ lẹ̀. Wo àwọn tí wọn tẹ̀lé rú kìlọ̀ tí wọ́n wá sí ara wọn rẹ̀. A ti pa ọkọ rẹ̀. Ikọ̀ wá dágbére ní ọdọ́wọ́wú láyé èmi kan dúkú ọdọ́wọ́wú. Ọkọjá yìí ẹ. Bẹ́ẹ̀ ni rẹ sọ. Ọyá wèrè ni. Ìlú ọ̀sà ṣàlàyé fún. Kò sí ọ ni. Inú arákùnrin ṣé o ti mọ tá a máa ń dá yẹn? Mo ti mọ̀. O ti tó lọ́kọ́. Bẹ́ẹ̀ ni. Eré ẹ̀ burú. O tó lọ́kọ́. Ló gbọ́ fẹ́ o. Mo ń jẹ ọ. Ẹ má dá láàmú. Ẹni tó ṣebí àtẹ́tà ní kò sá ọ pa. Olúwa mi. Ábọ̀ nítorí ẹni tó wá tí ọ̀wá ṣe ń pa kí ni kò sá ọ sí. Ọmọkùnrin ti bẹ̀rù wa. Ẹni tí tógún yá wa tí ò fẹ́ wébò débóbìnrin rẹ̀ ní bá mi tó. Ó lẹ́mọ ni agbẹ́sẹ̀ lé gbé. A ti pa ọkọ obìnrin. Apá gbé. Kọ̀ wá mọ́jọ́ ní àhín tó fi ló ń fẹ́ ṣègbéyàwó. Ìyàwó rẹ̀ ní bá mi tó sẹ́wọ̀n rí mugbẹ́mugbẹ́. Ló gbọ́ bẹ́ẹ̀ o. Ìwọ máa relé lọ rè máa mú ọjọ́. Gbogbo jẹ́ bá wá ní kó wá tó ọba kọ̀ tó kó wá. Ayé rẹ̀ kó wá nù. Orí ẹ̀ sọ ni bàbá ni ẹ̀ máa relé. Orí ẹ̀ sọ ni. Ló gbọ́ bẹ́ẹ̀ o. Wọ́n ti ń bẹ̀rù wa díẹ̀ jìnnìjìnnì wá ti ń mú wọn. Ó ṣe pàtàkì bàbá. Táwọn bàbá tún bẹ̀rù yóò sá wa. Èyí ti rí kí ló dé. Kí ló tún ṣẹlẹ̀? Kí ló dé? Ọ̀dọ̀ yín náà wá. Ló kàn fẹ́ o. Ṣé o sí? Ọ̀dọ̀ yín náà wá o. Ọlọ́run ó jò ó pẹ́ fún wa. Kábíyèsí ló rán àṣẹ. Kí ló tún ló ṣẹlẹ̀? Ẹ wo bàbá ti dé àyè. Ẹ má tún dé kọjá. Ẹ fi. Ojú mi ń bẹ lára rẹ. Kí ló dé kí lẹ fẹ́ sọ? Ẹ ṣeun Kánjúkó kábíyèsí rán wá sí yín. Wọ́n ní ká kí yín pé ẹ kú ọmọ ṣe. Wọ́n wá ní ká bẹ̀ yín pé kẹ́ ẹ má bínú kẹ́ ẹ jèbù rẹ̀. Kódà wọ́n tún fi kún wípé bàbá fọ̀tún bọ́mọ wí. Ẹ pẹ̀lẹ́ o. Wọ́n ní tá a bá fọ̀tún bọ́mọ wí a sì fi òsì fà á mọ́ra. Wọ́n wá ní ká bẹ̀ yín pé àwọn fi alálẹ̀ bẹ̀ yín, àwọn fi Olódùmarè bẹ̀ yín kẹ́ ẹ dákun kẹ́ ẹ má wulẹ̀ pé ẹ wá sílùú ọ̀dọ̀ wa wá tẹ̀dó. Wọ́n ní kẹ́ ẹ wá bò ní kẹ́ ẹ lọ́ọ́ tẹ̀dó sí. Wọ́n ní gbogbo nǹkan tẹ́ bá ti fẹ́ àṣetán a máa kó wá fún yín tí ẹ rán àná o. Dákun ọ̀tún láfikún ẹ pẹ́ fún wa kábíyèsí wa ọmọ wọ́wọ́ ẹ̀ ni
ẹmbásì mọ́wọ́ wẹ̀ yóò bá gbà jẹun. àní kò ní yẹ yín kò ní yọba yín. àṣẹ. ẹ ṣe sùúrù yìí o. ṣé èmi jẹ́ gẹ́gẹ́ bí oníjẹkújẹ ojú mi jẹ́ oníjẹkújẹ èmi jẹ́ ọ̀jẹ̀ Dìgbolugi wọ̀run àpààpà. ẹ fojú kéré mi pé mo jẹ́ oníjẹkújẹ kan. kí ọba yín fi iná ní sí mi wípé ǹjẹ́ mi bá fẹ́ gbà ní tí mo bá fẹ́ ẹ ṣe o ọmọ ẹ̀tọ́ kí lọ́mọ. ọwọ́ rẹ̀ wọn lọ́mọ jẹ́ ká gé dànù ní. bàbá ẹ dọ́kun ẹ mọ̀ bí oríjì wa. ó tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ burúkú náà máa sọ etí jagbárí lọ wọ́n ṣépè fún ọ ni àbí wọ́n lo ṣépè fépè. àṣẹ. sórí ó dìgbà tí mo bá ní kàn mo gé ẹnu rẹ ẹnu tó fi máa dá sọ̀rọ̀ tọ́kàn ju ẹnu sọ̀rọ̀ tọ́kàn ju ẹnu sí ìwọ ọtọ́sẹ́ ni gbogbo tó ń pòwe àtọ̀ọ́lé ojú ń bẹ lára rẹ èdè ó dì ọ́ sọgbọ́n ọ̀fẹ́ rí Jésù. tá a bá wá jẹ̀kọ adáríjẹwé ni kò sí dáríjẹ. wọ́n gbàgbé pé ọba ni mí mo gba lórí ohun gbogbo mo gba lórí oṣó mo gba lórí àjẹ́ mo gba lórí mẹ́fẹ́ lọ́gbọ̀n gẹ́gẹ́ ìwọ lọ́ba tó bá lórí ohun gbogbo. bẹ́ẹ̀ ni wọ́n lé ẹlẹ́yẹrọ jìnnà kí n tó bá bọ̀ fàdí ẹ̀ tì wọ́n. ẹ̀yin olóyè fẹ́fù pẹ́jẹ́ ẹ̀mí ni wọ́n dín wá fún tí náà rẹ̀ jọ lọ́jà láwùjọ ara ẹ̀mí yín kọ́ bọ́. ọ̀yẹ̀kú lórí mi o ẹ̀yin kété lọ fọ́ sẹ́. ilẹ̀ ibi àràbà bá kó sí ní ràásì. ilé tí ń pọ̀ jù mọ́ tún lè mọ́ lórí. mo ti pilẹ̀ túlù o mo ti tú gbogbo ẹ̀ sọ́mọ̀ pé ti kánná lu ààfin rẹ̀ ìwọ náà wàá tẹ̀lé wọn. ó ṣe wọ̀ ó bá ní mí ẹnìkan ìrọ́bà fi ikú mi dọ̀la. asáwárá arìnwárá asáwárá sàkẹ́kẹ́ àjò onímọ̀ ni mo bá wọn máa yé mọ̀rún bí wọ́n gbé mu mi ẹ̀dẹ̀ wọ́n ní kí n má ṣe wọ́n mi wọ́n ní wọ́n tásẹ̀ mi gbà wọ́n nítorí kẹ́nà wọ́n lẹ́nu kéèpẹ́ kan kí lọ́wọ́ alágẹ̀mọ́ mo fẹ́ gbà sí ọba lẹ́nu ẹ̀ lónìí. má sọ mọ́ sọ pé ó sọ bẹ́ẹ̀ mọ́ má sọ mọ́. ọkọ ní kòtò sákòtò rẹ. gẹ́gẹ́ ìwà. ẹ mú ẹ kì í ẹran bí ó bẹ̀ wá ni ogún mi ogún náà ogún mi ogún àràmọ̀dà eléyìn ọ̀ká elétèrè èmi ti mú ọkọ tí mò ń jẹ ìbọn ò lè pa mí kí ni ṣe ọ kánjú kọ ọba aládé ni mí mo bá lórí oṣó mo bá lórí àjẹ́ mo bá lórí lẹ́bẹ̀ lọ́gùn ikú pọ́ lórí kánjú kọ. ní ẹ̀mí lóòótọ́ adé lọ́ba òòṣà lọ́sìn gbogbo rúmọ̀lẹ̀ tó wá gbẹ́kẹ̀lé tí wọ́n fi ń pè ọ́ lọ́ba mo morúkọ wọn àpáàdì ìgbàlẹ̀rọ̀ ló sojú bẹ́ẹ̀lì bí èyí tí ọ̀jẹ̀ bẹ̀rẹ̀ ló dín máa fún ìyá mi òṣòǹgà tí ó bí ọkọ̀ kan lẹ́nu rúmọ̀lẹ̀ lọ́mọ ẹ̀yin irun máa yé èsì bá ọrùn ẹ padà lẹ́yìn ọba yìí báyìí ẹ padà lẹ́yìn rẹ̀ bí rẹ̀ òbíríkì ẹ̀pẹ̀yìndà níwọ̀ ìgbẹ́ yìí náà ní wàá fi sọkọ fún ọ pẹ́kún mọ́ yẹkẹ́ ìdí tẹ́rẹrẹ fákàfìkì fáká ẹ̀wùrì ni wọ́n dín bá fún dísàlábàárì ògún ogun mú ìdá ẹ̀sọ́mọ́ èèwọ̀ òrìṣà mo ti bá wọn síngbẹ̀rẹ̀ àìpé rí ẹnikẹ́ni ò ní pọ́rí mi níbi mo ti bá wọn tẹ̀ fàlẹ̀ èmi ò ní sílẹ̀ tẹ̀ ọ̀yẹ̀kú ọ̀yẹ̀kú. sájà kálásà ìṣòro balẹ̀ rọ́ọ̀kì gbígbá nábà gorí èrè akọ kẹ̀kẹ́ rírí bẹ́yẹ nábà gorí èrè akọ kẹ̀kẹ́ rírí kíkọ́ gbé ọ ilẹ̀ gbé mi ilẹ̀ gbé mi tí wọ́n sọ lónìí ó dàṣẹ. tí mo dé ti dàṣẹ. tí wọ́n sọ lónìí ó sì kọ́. èèwọ̀ àdágbélàgbé ń dárò. kánjú kò. láti òní lọ. kí ló fẹ́ wí. ṣiṣẹ́ tó mẹ́wúrẹ́. làwọn fi ká wọ gbà. tó fi ń gùn yẹ. máa kákò àtàwọn dẹ. ṣé wọ. níwọ. ṣiṣẹ́ tó mágùntàn tó fi ń gùn yẹ. irọ́ lọ pa. mo rẹ̀. ilẹ̀ a gbọ́dọ̀ lọ rí
àṣẹ. Akíborí ni wọ́n gbé kú. Àjàgbẹ́sẹ̀ ni wọ́n pààrọ̀. Ní akígbéwò lórúkọ tí wọ́n sọ wá. Ẹ̀rọ wọ́ ní títẹ̀tẹ̀ sìmìlì láyé ìgbín ṣe ayé ìgbín ọ̀gbọ́dọ̀ nira amúnimúyè bá múyè rẹ̀ ẹni gbọ́dọ̀ kúkú gbogbo ìwọ bẹ́ẹ̀ wọ́n bá sì kọ́ wa àbẹ́ sàtẹ́sítẹ́lẹ̀ yóò ní sábà yìí ayé gbogbo yín rì kò burú ìtọ́sẹ̀lẹ̀ ni pé eléyìí dìjọ́ oògùn gbogbo ọgbọ́n bẹ́nu rẹ̀ gbogbo tí ń bẹ́nu rẹ̀ yóò wúlò fún mi. Adágbà dáràn ẹsẹ̀sẹ̀ dáràn ẹ wá dáràn wàyí. Òòṣà ní kẹ́tẹ́ tẹ wá fi sí ìrònà dèmí èmi ti gbé o ó sì jọ oògùn. Lógo bẹ́ẹ̀ lógo bẹ́ẹ̀. Ẹ tó ọkẹ́ ìdájọ́ ìlóró báyìí. Ẹ tó ìjọ rẹ̀ tó. Ẹ gbọ́ tí wọ́n ní kò kàn wá táwọn ìlú àmọ́nà tó yí wa kó máa dá ń ló ti wá kan ẹni tọkàn wá yìí ṣé ẹ ti rí báyìí kájú ko ẹ mọ̀ mí o. ládùúrú bá a ṣe ké fáwọn ìlú yòókù pé ká pa wọ́n pọ̀ ká ṣẹ́gun kanjú ko ṣe rí i pé n bá mọ ibi tọ́rọ̀ wò sí ọ̀tọ̀ lọ́rọ̀. ọ̀tọ̀ lọ́rọ̀ ni ẹ báwọn ni wọn ò fẹ́ kí ogun kanjú kó fìlú àwọn lẹ̀ àwa sì ti ṣe nítorí ìyá ṣe kò ní mọ̀nà lù tí a àmọ́ kábíyèsí èyí tí wọ́n ṣe fún ọmọ ọba débi pé ó burú jáì ó burú. ẹ wo kò sílùú tí ò gbọ́ròyìn kanjú kó kódà àwọn ará ọjà wọn ń ké lálálálá
wo ọmọ ọbọ rẹ kú kọ́ ló kọ́ o ikú tí ò bá pa ni tó bá ṣí ni ní fìlà ká mọ dúpẹ́ ló kù o. kájúkú àbí kí lẹ ń pè sóògùn náà ní gùn èmi alẹ́ ìràwọ̀ sun alékúnú gbá gbogbo ọya bá a bá pàjánà kú ká fi wọ ẹ̀ tilẹ̀ bàbá ńlá kú ọmọ ẹranko ò ní rí ní gbókọ́mọ́ sàwọ́gbó tìwòtìwò tí kájúkú bá gbọ́n bí ẹyẹ olúgbọ́n tọmọ bí àbábílẹ̀ ẹyẹ gbani tọ́ bá gbẹ́jú tọ́ bá mọyún ògbénú karahun èmi ò fi yé pé kọ̀ mọ́ bí tí wọ́n fi kéré wú ayé ha tọ́ bá dúró bí odò wọn bá dúró tọ́ bá dàwẹ̀rẹ̀ bí odò wọn bá sàn wọn fi yé pé odò tọ́ bá gbégi ní bùnbùn ní fàárẹ̀ sàn lọ èmi mọ̀ ní èmi ọmọ akówó rẹ̀ sí gbẹ́ẹ̀kù lẹ́yìn bó ogun rọrùn àgbo tá yigbiyigbi lẹ́gàn èmi kájúkú ọ̀dà mọ̀ṣẹ́ yòókù mọ̀ṣẹ́ tí wọ́n sì kú débi pé wọn èé banújẹ́ ńlẹ̀ ọlá o kò sí gbèrú mi láàfin o n ò gbọ́dọ̀ rí kọ́ ọ banújẹ́ àbí kọ́ ọ máa sunkún bóyá àwọn àlejò kan ní ọ wà mí wá wọn wà rí pé bóyá òun ṣọ̀fọ̀ àbí kinní kan bọ̀ nínú jẹ́ gbogbo tó ṣẹ́kù dàmídà ndé lọ́ọ̀rẹ́ túnra ṣe kọ́ ọ fàṣọ tó dára kárí ẹ sọ fún àwọn ará ọjà. olólùfẹ́ mi ṣé ò bínú pé mo dá ọ dúró. ìbínú bíi ti bò ìfẹ́ kì í bínú ẹ̀mí bẹ́mi náà mọ̀ pé ìlú jì síbi tá a wà yìí àmọ́ ìwọ ẹnìkan mọ̀ bínú pé mò ń fún ọ wàhálà. bínú kẹ̀ olólùfẹ́ mi ṣé o mọ̀ pé wọ́n lè jìká tí ò jáṣe ó yẹ̀ lọ́rùn mi ìwọ mọ̀lẹ́lẹ́dùn àrán sí mi láti la ẹ̀mí mi padà. àyà mi wọ́n mọ̀ ọ̀rọ̀ báwọn gbogbo nǹkan máa ń ṣiṣẹ́ papọ̀ ni ṣọ̀wọ́n pé mo nífẹ̀ẹ́ rẹ̀ n ò lè gbà kí nǹkan kan sí ọ. ìsì à ń ṣe mí bí kájọ máa lọ. kí ló ń wí ní bí àtijọ́ sọ ti kúnná kì í ṣerú àsìkò yìí o tó bá tiẹ̀ jẹ́ pé ìgbà tí mò ń gbé ní ààfin ọba ìlú làgbẹ́ a sì ń gbọ́yùn àmọ́ ọmọ ibi tí mò ń gbé ní ìsìn. òun a bá fi ilẹ̀ lẹ́nu ewúrẹ́ kì í ṣe bíi tèmi fi mí lẹ̀ kò sí ohun tí ó ṣe mí a kì í gba àkàkà lọ́wọ́ akitì èèyàn kan ìgbà lè bàbá ọmọ lọ́wọ́ ọmọ èèyàn kan ò lè gbà mí lọ́wọ́ rẹ̀ àbí ṣáyà rẹ̀ ń jà ni. ń já díẹ̀ díẹ̀. má jàyà wò mí àyà mi yẹn tètè mọ́ ọ lọ kọjọ́ tó bora. ọ̀dà elédò àwùsọ. àti fi pé fífi ṣe mí bí kí wọ́n fi ọ lẹ̀ àmọ́ kò sí ohun tí mo fẹ́ ṣe. ìlú ti ṣú. ọ̀kàrẹ̀. elédò àwùsọ. àṣẹ. lásìkò kábíyèsí lásìkò bò níbi tẹ kábíyèsí kẹpẹ fún ọ bákan náà lórí o èmi ò rí eégún tí ń jájìkẹ o bákan náà bò ẹ̀yin onílẹ̀ kí lẹ̀ṣẹ̀ mi gan ní pàtó ẹ̀yin aláṣekù kí ni mo ṣe tábẹ́rẹ́ mi fi ń ṣe rárá tí ń rá tádì òkòkò mi ń regbòrò tí ó dẹ̀yìn bọ̀ ṣó dìgbà tí n tó gbé ńlá díẹ̀ bá wá wọnú ààfin ní àìtọ́ wá gbé mi náà ni. ọ̀rọ̀ yìí ò yé mi mọ́ láṣígun. kábíyèsí a ṣe sùúrù díẹ̀ sí náà ni. sùúrù bẹ́ẹ̀ ni. ó ní máa ṣe sùúrù ìgbà òjò ń lọ ìgbà ẹ̀rùn ń lọ ẹni àdìsá kò lè ńjò lápá tí ń bẹnu sọ òun ọ̀dà àbí kẹ́mi gangan fẹ́ kan forí àpèrè lẹ̀ kí n wá tí mò ń wá yìí ni. ó ṣe wọ bàbá ẹ má rò débi ẹ rò déhùn ẹ má ti rò lọ ọbẹ̀ hùn àárí ẹ wò ọmọ inú òdì èkú sẹ́yìn òdì. lásìkò àárí. bẹ́ẹ̀ ni bàbá. kọmọ sí ń tọ́ bàgbánú jẹ́ bí ifá tí wọ́n dá tí ò lè tutù
tí wọn ò bá mọ̀ rí tí mò ń wá yìí èmi náà mọ̀ kúrò lórí àpèrè wọn mọ̀ wá lọ. ẹ má rò dé bẹ́ẹ̀ ẹ dèbò rẹ kábíyèsí ẹ dákun ẹ dákun. àárẹ̀ a máa ná òdì sẹ́yìn òdì. ṣé wà ní ìyàwó méjèèjì wọ́n ní oyè gbé ọmọ ìjọjú wàhálà ti ṣẹlẹ̀. kí ló ṣẹlẹ̀. ọ̀rọ̀ ti bẹ́yìn yọ. lójú kí ló dé ni mo bí ẹ. ọmọ ẹ̀yìn kojú ko ní. kí ló ṣe. wọ́n ti gbé. kí ló gbé. ìyàwó. ìyàwó èwo. ọmọ tí mo rẹ̀ ṣẹ̀dá àmọ́ ìyàwó rẹ̀ ní sọ́ọ́rí mú wọ́n burú ni. àbí àyè sọ àgbọn tá a wí ni ẹni ọgbẹ́ mi lọ́bẹ̀rẹ̀ ó sì wọ́ mi. ayé yìí bàjẹ́ o. sọ ọ̀gbọ́n yìí. wọ́n ti gbé lọ. ẹja ló gbẹ̀yàwó ní ìbàdàn rẹ̀. ẹ bá tẹ̀lé ìwọ pẹ̀lú. nǹkan ò ní sẹ̀mí lọ́la lónìí máa nǹkan ìsọmọ kò sí nílé àjálù bí òní jálù yìí ló láwọn tó láyé ẹ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́ bàbá bàbá ó gbádùn àfẹ o olórí ẹ jẹ́ àfọkànbalẹ̀ ẹ jẹ́ gbogbo wa kálọ̀rì ìfẹ̀dọ̀ lérí òróòro nǹkan ò ní ṣe bàbá o nǹkan ìsọmọ kò sí nílé tó ti yé báwọn nǹkan ò ní ṣe wọ́n. ayọ̀lá ẹ mọ̀ ṣeun ẹ kú tọ́jú kábíyèsí elédùn òkùnkùn bá ń dúró tì yín. awo ẹ dákun ẹ̀rù mọ̀ ń bà mí torí gbogbo bí mo ṣe ń wo kábíyèsí n ò ráyè padà kankan. ẹ wo olórí kankan mọ́kàn ni mo yánu ni èmi gan ò ráyè padà kankan láti jẹta bàbá mi ò jẹun bàbá mi ò mu kódà wọn ò sọ̀rọ̀ wọn kàn ń wò sùn ni kò sí ìyípadà kankan. ọ̀rọ̀ obìnrin nu ẹ fọkàn balẹ̀ kò ní í ṣèwù ẹsẹ̀ rí n tó yé mi ni pé ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan ìjayà tí bàbá rí ló fi dà báwọn tó ti yẹn ó sì dá mi lójú tàdá pé gbogbo ń tà ti lò fún wọn tó ti yẹn nígbà bí tílẹ̀ ọba ìṣú lónìí ara bàbá padà bọ̀ sípò ẹ fọkàn balẹ̀ nǹkan ò ní í ṣe wọ́n odidi ìlú là ń sọ yìí bí nǹkan bá ṣe wọ́n ìlú ní nǹkan ṣe ó ti bàbá èmi yín lọ́rọ̀ tọ́jẹ́ tọkùnrin bẹ́ẹ̀ ni ẹ̀já wọ̀ sọ̀rọ̀ ẹ fọkàn balẹ̀ o nǹkan ò ní í ṣe wọ́n. ẹni ò sí yọnu. ẹ fọkàn balẹ̀ bàbá ẹ máa bọ̀ ẹ máa bọ̀. kábíyèsí bò fún mi báyìí kábíyèsí ẹ sọ̀rọ̀. Sọ́ọ̀mà wípé olórí burúkú lọkọ rẹ̀. Ọmọ bẹ́ẹ̀. Ọwọ́ bá wà ní àyín pé òun wá dájọ́ fún akóhùn tó ṣègbéyàwó. Sọ̀gbọ́. Àgbẹ̀rọ̀ báyìí ní gbogbo ọ̀sẹ̀. Àrùn mọ́sàn ní sìkìtì gbogbo ọ̀sẹ̀. Bọ́gẹ̀dẹ̀ máa ń gbé ọwọ́ ara rẹ̀ ní fi nà. Ilé lórí láyà. Ẹgbàdàn ọwọ́ ẹ̀. Jọ̀kọ́lẹ̀. Olórí burúkú. Ẹgbàdàn ọwọ́ ẹ̀. Sútẹ́yìn. Sútẹ́yìn la gbà fún ọ. Bọ́sìn. Bọ́sìn. Nínà! Ògùn yóò ṣí rí ẹ̀. Dídí kẹ̀kẹ́. Nínà! Dídí kẹ̀kẹ́. Ọ̀sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀. Bálẹ̀ mi. O tún pè bálẹ̀ rẹ̀. Jáyì. Bàbá ẹ dákun. Àwọn ìdarí jiyàn ni. Bàbá ẹ dárí jì mí ẹ dákun. Bàbá mo ṣẹ̀ṣẹ̀ gbéyàwó ni. Ẹ dákun bàbá ẹ ṣàánú mi. Bàbá ẹ dákun. Olórí bọ́kọ rẹ̀. Bàbá ẹ wọ́n jẹ lọ bẹ dákun ẹ ṣàánú mi. Ẹ má bẹ bàbá ẹ dákun.
Àwòjídé kò lè ṣe bàbá ti gbẹ̀yẹ pípé. Àwòjídé àrùn ìṣèlú ọmọ fìtì hàn wá. Ṣé bàbá ò lè sọ fún wa? Àkàtà padà báyìí lágbàlagbà sí tọ́ tí bá ti ń jọ bàlàbàlà àrùn bẹ́ẹ̀ ni. Mọ̀ ńlá àṣẹ́fẹ̀ tí wọ́n bá sojú kó sojú tí wọ́n bá ṣẹ̀jẹ̀ ẹjọ́ ṣẹ̀jẹ̀. Ẹ má fẹ́ kó bọ̀rọ̀ sánẹ́ fún wa. Àwọn ọ̀rọ̀ àná. Ẹni tó bá ń ṣẹlẹ̀ gangan ẹ má fẹ́ kọ́ tó wọ́n fún wa. Ẹ jẹ́ àmọ́ tó ń ṣẹlẹ̀ sí bàbá. Ẹ̀yin olóyè bẹ́ẹ̀ sì ń tẹ́wọ̀ lèmi náà ń tẹ́wọ̀. Mo ń bira mi léèrè n ò sì rẹ́ ní tí ó fèsì rẹ̀. Àwọn ni á pè mí wọ́n ní wọ́n ṣẹ́wọ́ sí mi pé kí n jẹ́ ká jọ lọ ṣàpérò pẹ̀ láwọn olóyè ọ̀nà tára bàbá gbàyà bí wọ́n ṣe adébí tí wọ́n ń wò kó ó ti ń ṣẹ̀rù gbè mí gan. Kí ló ṣàlàyé Àwòjídé? Ẹ̀yin ìlú ló ń jẹ́ ìrònú ló dorí àgbà mi kodò. Kí ló dé? Èyí ti ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àgbà. Ẹ̀gún tó gúnni lọ́wọ́ tó gúnni lẹ́sẹ̀ ọgbọ́n òdígí o ọ̀rọ̀ dìkalẹ̀. Lọ́nà wo? Ẹ ṣeun. Ẹ wo kò sí ní tá a fẹ́ ṣe sí ẹlẹ́ran padà tún. Ó ti fẹ́ rújú o. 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 Ẹ sọ báyìí mẹ́ta tá a lè máa dúró bẹ́ẹ̀ nínú gbọ́dọ̀ tó bá wù. Ẹ dìde ẹ lògùn yín àbí bẹ́ẹ̀ bá lògùn kò lára yín ṣe fẹ́ yá ẹ sì ń sọ̀rọ̀ bí èwe. Ẹ wà máa fẹ́ lè sọ. Ìyá kábíyèsí. Kábíyèsí kí ló ṣẹlẹ̀? Ẹ wò ní olórí ẹ wò bàbá ẹ wò. Ẹ dákun ẹ yá ọjà yìí. Kábíyèsí Adéwì yé ẹ lọ. Lọ́bọ̀. Ìtẹ́dòfo. Ìwúrí ìbò kábíyèsí. Ẹ gbẹ́ wẹ́ ẹ máa ń tọ́ ṣẹlẹ̀. Ẹ tiẹ̀ kọ́kọ́ máa lọ náà. Ẹ máa lọ náà. Bàbá ẹ máa já ẹ dákun ẹ jáde. Olórí. Ẹ jáde. Ẹ dúró náà ẹ wá báyìí. Bàbá. Irọ́ kò tí ì sí nǹkan kan ẹ wọlé ẹ wọlé. Aago tí wọ́n lù mo gbọ́ tí mo jáde wá sáàfin o. Bàbá aago lèmi náà gbọ́. Bàbá aago lèmi náà mọ̀ gbọ́ tí mo fi sáré bọ̀ láàfin. Ajẹ́pàgọ́ gbogbo wa gbọ́nu o. Elédùà mọ̀mọ́ jà sọ̀fọ̀ ń lu ìyẹn. Àṣẹ o. Lágbára o. Ó mọ̀ pé tírú aago báyìí bá ti lù ọ̀fọ̀ ti ṣẹnu. Ẹ ṣe mọ́jà ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ́ ẹ̀dẹ́ kájú dáhùn bàbá olóyè kan dé. Ẹ̀yin olóyè ẹ gbọ́ ṣé lóòótọ́ ni? Gbogbo ara àdúgbò ipò a máa pa ara fẹ́ra. Ẹ̀yin olóyè ṣé lóòótọ́ ni? Bẹ́ẹ̀ ni olúwa mi. Bẹ́ẹ̀ ni. Pé ọba Adéwuyì ó lè kú. Bẹ́ẹ̀ ni olúwa mi. Agbárí kí tó tó kí o tó. Ìsì ń lérí sí mi. Ó wí pé òun lòun ọ̀rẹ́ yín tèmi. Fàátán, ó ti gbàgbé wípé oko lògìrì sákọ́ wà tí wọ́n fi jẹ gbogbo oṣù lámọ́dún. Oko níwà tí wọ́n fi jẹ oṣù àmọ́dún. Ó ti gbàgbé wípé ọmọ wú nígbẹ̀yìn alágbẹ̀dẹ àrùn nírẹ̀yìn ẹ̀ ní òrì. Orí kan ṣoṣo pọ́ńdóró báyìí. Ìlejò ní tíbi túgbà orí kà. Lóògùn ọ̀fẹ́ o àṣẹ kẹ̀rẹ̀ àwọn máa ń wọ́ wọn bọ̀ wọ́ wọn dà sọ́run kẹ̀rẹ̀ àwọn máa ń wọ́ wọn bọ̀ wọ́ wọn dà sọ́run. Lóògùn ọ̀fẹ́ o. Ó ṣoríire yóò dáa fún ọ sórí bọ̀rọ̀ tí wàá rí báyìí. Gbogbo ẹ̀yin àwọn ọmọ ogun pátá sọ̀gbọ́n lọ́rọ̀ síra sókè. Kíkẹ́ ni kẹ́ wà bí ìbọn kẹ́dọ̀ máa gbáradì. Torí ọmọ èṣù náà gbọ́ràn wọn o. Ká má dìtù fún ẹranko gíngín ká má kẹ́ranko lọ́gbọ́n. Ìlú láyípo ká lè mọ ọwọ́ tá a gbà kọlù wọ́n. Lóògùn ọ̀fẹ́ o. Torí mo fẹ́ ká kọlù wọ́n kí wọ́n gbà wípé òkè báyìí ni wọ́n họra sí. Ẹ má jẹ́ àdìtù fún ẹranko gíngín. Àdó ìwà yìí tó rẹ. Àdàdo àwọn ohun tó ṣe. Àtàrí ẹ̀ sága mẹ́ta tó rẹ. Bàbá jẹ́jẹ́ lọ́kọ́ dúró. Jẹ́jẹ́ làdángbó. Ìṣòṣà àwọn
bàbá àti tinúṣu kọ́kọ́ gbogbo ẹ̀ ló ti wà sẹ́pẹ́ orí ejò dábẹ́ lóòjọ́ náà wà mẹ́ gbogbo ẹ̀ wà mẹ́. bàbá o ẹ̀rẹ́ mi dàgé èmi títí ìgbà lọ́nà tí o ti rí tíri àyà tíri ẹnu ẹni kò mọ̀ ẹni kò iye ẹ̀ta lóògùn ọbẹ̀ o. ekun tó ti parí ké. bàbá o ẹni à ń bí sígbó tí ń bi lára ẹ̀ fún dára o. bísọ̀lá lọ́ọ̀rì máa gbáradì pẹ̀ náà mo gbọ́. ó ṣoríire ó ṣoríire ẹ̀yin aráàlú láìpò ẹ wá gbà pé òkè báyìí ni wọ́n ọ̀rá sí èmi ni mo wí bẹ́ẹ̀ èmi kẹ́júkọ́. olólùfẹ́ mi mọ́ ro àròkàn torí pé àròkàn ní ń fa ikún àsundàkẹ́ àwáyé ikú kan ò sí ọ̀run dẹ̀dẹ̀dẹ̀ mọ́kànjú ní ibi gbogbo apáta náà là ń bọ̀. tí wàá jásìkò yìí ni kó wà mú bàbá mi mo mọ̀ sí dánmọ́ òrukàn náà nù. mo sọ bẹ́ẹ̀ mọ́ ọmọ òrukàn bíi ti bò ó di ọmọ òrukàn Elédùmarè ń bẹ pẹ̀lú rẹ̀ níbi olórí náà wà fún ọ ó tiẹ̀ jẹ́ pé olórí kọ́ ló bí ọ lọ́mọ àmọ́ ó nífẹ̀ẹ́ rẹ̀ ó sì wà fún ọ èmi náà sì ń bẹ pẹ̀lú rẹ̀ mọ́ mi kan. ṣọ́ọ̀ṣì ni fi mí lẹ̀. ṣé fi a máa fira wọn lẹ̀ ni irun orí kì í forí sílẹ̀ nǹkan ọwọ́ ìfìwọ́ sílẹ̀ fún ní fi ó sílẹ̀ kò jẹ́ pé kò dùn mọ́ mi nù ni pé n ò rí àná mi kó tó di pé ẹjẹ́ Elédùmarè ń pè Elédùmarè wà pẹ̀lú rẹ̀ mọ́ kì í. Àwòjídé ìlú òní wà kọ́mọ́ lọ lórí ọ gbogbo wa la sì mọ̀ pé ìlú wa ìdílé kan ní ìjọba bó o láṣẹ wá sí téèyàn mẹ́ta fi dúró méjì méjì. àbí gbogbo wa náà lásà ti mọ̀ pé ọba ọ̀la rẹ̀ mọ́ Àwòjídé ẹ pàwọ́dà kẹ́ ẹ táwo ṣe o. ẹ̀yin olóyè ẹ pàwọ́dà ẹ táwo ṣe ẹ wo bẹ́ẹ̀mi bá ní iná ń jó lórí omi mo lérò pé ń tọ́ yẹ kẹ́ ẹ bí mi ní pé ń lọ rè kérú ẹ̀ wá. ẹ ṣeun èmi ti ṣètò mo ti gbé fàjànlẹ̀ mo ti bí fálẹ́rì ifá sì ti lànà àbáyọ. àbárè ẹ jẹ́ á gbọ́ ìdí fáwì. ohun tí fá ń fi yé mi ni pé lọ́wọ́lọ́wọ́ bá a ti wà yìí lákòókò yìí ká mọ́ gbìyànjú àti yan ọmọ oyè kankan sórí àpèrè yìí. Ifá wa sọ ní kíkún o Ifá ní ìgbìyànjú tá a lè gbà lọ́wọ́ báyìí ni pé ká mọ ọ̀nà bá ti yan adelé sórí àpèrè yìí. Adelé ọ̀hún ò sì gbọ́dọ̀ wọ ìpèbí kò wá tán bẹ́ẹ̀ o. Ifá ní adelé kádélé tá a bá sì yàn ó gbọ́dọ̀ jẹ́ ẹ̀jẹ̀ ọba wa tó wàjà yìí. Lọ́ba tán. ẹ ti gbọ́ bàbá. àgbọ́yé. olólùfẹ́ mi ò sì mọ́ bínú sí mi iṣẹ́ ìlú ni kò ṣeé kọ̀ orò ìlú ni àti pé orò ìdílé wa ni kò ṣeé kọ̀. ìhìn já sí pé ìwọ náà ti gbà láti di adelé nù wọ́n sì ní bá a bá ń sunkún ká mọ́ ríran nígbà tó o bá wá jádelé tán bó wá ní tèmi lọ́dọ̀ rẹ o. ìwọ ló ní mí kódà ìwọ ló ní ẹ̀mí mi àfin rẹ ní. Adébímpé ní máa ṣe ọmọdé àgbékọ́rùn roko wọ́n mọ̀ fi ẹ̀kan tanná fún mi ní ohun tí wọn náà mọ̀ pé wọn ò láǹfààní àti wọ̀lú yín dèpòdépò pé kí n wọnú ààfin. wo olólùfẹ́ mi kò lè tó yìí mo ti rọ́gbọ́n dá sí i gbé tìrẹ wá. kí ni ń wí ó sì dá ọ lójú. dá mi lójú bẹ́ẹ̀ mi mo láàfin.
wá yẹn ti máa dùn ọkùnrin ni pẹ̀lú ọjọ́ orí mi. àti bí n pé ọ̀rọ̀ rẹ yé mi àmọ́ mo fẹ́ kọ́ mọ̀ pé tó bá tó àsìkò àti ṣu ohun ṣú ó là. Kọ́ sì dákun yẹ̀mí wò bó tiẹ̀ ṣe kan kọ́ sọ mí dobìnrin. kí ni sí ọ àbí torí pálapàla tó fẹ́ dánwò yìí ń lọ ṣe ní kí n mọ̀ múra bí obìnrin kí n mọ̀ daṣọ borí wánú ààfin tó bá jẹ́ bẹ́ẹ̀ ni n ò ní wá mọ́ n ò ní wá mọ́. rárá ó dà mọ́ bínú ó dà mọ́ wá wò ó yìí ní sọ débẹ̀ mọ́ títí tó fi béèrè rẹ̀ fún ara rẹ̀ mọ́ bínú. ẹ̀yà mi mọ̀ sí bẹ́ẹ̀ kì í ṣe pé mò ń bínú n kò fẹ́ ká tàpá sí ṣẹ̀ṣẹ̀. gbọ́wọ́ rẹ sọ̀hún. mo ti gbọ́. ló gọ́fẹ́ o bàbá ẹ dákun kí ló dé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó jọ pé gbogbo ẹ tutù bí omi àmù mo sì mọ̀ pé lógun ọ̀fẹ́ kì í sinmi ogun jíjà èyí òun ló rú mi lójú tí mo fi tọ̀ yín wá ló gọ́fẹ́ o. mo mọ̀ wípé ọlọ́gbọ́n ni mò ń bá rìn ọ̀kàrẹ̀ ìwọ ò tí ì ṣàkíyèsí pé afẹ́fẹ́ ìtura ti ń fẹ́. ó kù díẹ̀ báyìí tí mò ń fẹ́ kó tó ń lọ tó bá ti tó ń lọ. ó gbúrò gbọ́. lógun ọ̀fẹ́ o àmọ́ gẹ́gẹ́ bí tí ẹ sọ ni pé èèwọ̀ ni láti kógun ja ìlú láyíkò. lógun ọ̀fẹ́ o. ẹ fẹ́lẹ̀ iṣu ọ̀sà ọ̀fẹ́ràn láti máa béèrè dí ọ̀rọ̀ ẹni wá béèrè ọ̀rọ̀ ló fẹ́ díẹ̀ gbọ́ wọ́n wà là. sórí ìlú láìpò tó ń sọ̀rọ̀ rẹ̀ yìí gbogbo ìlú tó wà lágbègbè yìí pátá ìlú láìpò ní agbára kan tí wọn ò ní. agbára náà ládé ìṣẹ̀ǹbáyé sórí adé ìṣẹ̀ǹbáyé tí mo mẹ́nu báyìí ọba àwọn tó bá ti jẹ tádé yìí bá wà lórí ẹ̀ adé tí gbogbo irun mọ́lẹ̀ igbá mọ́lẹ̀ tọrọ mọ́ ọ̀làdéhùn àṣẹ tó bá pa báyìí yọmọ ṣẹlẹ́sẹ̀kẹsẹ̀ ni tó bá ní kéèyàn wọlé lóye yọ wọlé lóye adé yìí lágbára pọ̀ ìdí rèé tó jẹ́ kí n fara balẹ̀ pé ọ̀nà wo ni wọ́n gbé ọ̀rọ̀ yìí gbà ṣùgbọ́n mo sọ fún ọ wípé afẹ́fẹ́ ìtura ti ń fẹ́ ọba wọn ti wàjà wọn ti wá yan adelé tí wọ́n sì yàn rèé obìnrin kò sì tí wọ̀ pèbí ọ̀ǹdẹ̀lẹ́dẹ̀ ọba tí ó wọ̀ pèbí àsìkò tí adelé wá wà lórí ìtẹ́ wọn yìí sórí pé èyí ti fàkóbá fún wọn á wàá tẹ̀yìn gbérù wọn á fi hàn lápé ẹyẹ kọ́ mọ̀ pé gúdúgúdú ni mí wọn fi gba kẹ́kẹ́ túra lẹ̀ inú ogun mo ti jẹ inú kúlóró ti ń jẹ ogun ní ajagun akógunjà wọn akọlù wọn. ọkàn mi ṣẹ̀ṣẹ̀ wá balẹ̀ báyìí ló gọ́fẹ́ o bàbá o ló gọ́fẹ́ o. ẹ ṣeun ìyá wa ẹ kú tọ́jú mi gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ́ ẹ rán mi àlejò kan wà tí mo ń wá délé wá tó bá sì ti wá inú ìyẹ̀wò adélé ni mo ń wọ̀ ó sì máa ń pẹ́ ń bẹ̀. Wá dákun àlejò tí mo ń wá yìí ọmọ ìlú wo ni tá ń bàbá rẹ̀ àti pé ṣé ó ń tọ̀ ṣé ó tagun bí ọkùnrin ni àbíbò. ìwé ìwà lè sọ ọ torí àtòbìnrin ni mo ń wọ̀ nísìnyí mo ń daṣọ borí dẹdẹdẹ ni. daṣọ borí oyè Àjíkẹ́ ó yà wá o ṣeun mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ó ti yé mi àmọ́ torí kí tèmi náà mọ̀ báyìí ni mo ṣe ń ṣe ohun tí mò ń ṣe àbí o sáàmọ̀ pé wọn ò bímọ alátiṣe ló máa ti ṣàrí mọ́ ọ lọ oúnjẹ rẹ wà níbi tí mo máa ń bọ̀ gbé sí. ẹ ṣeun ìyá wa o ṣe àìtọ́kì ara ẹni dìde ẹ ṣe o ẹ ṣe ìyá wa.
àlejò daṣọ borí. Ó yé mi yéké. Àmọ́ oorun alẹ́ tòní gan yóò wá yàtọ̀ torí pé kí ni ọ̀rọ̀ ti ń níyànjú bọ̀. Ibidu, ṣé kìí ṣe pé òun ronú lórí ọ̀rọ̀ ọmọkùnrin àkúdàáyà torí bó ti ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta kò yé mi o. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ ọ̀fẹ́ ọmọkùnrin yìí mà ti gbọ̀kàn mi ká. Kódà bí mo ṣe wà gbogbo orí mi báyìí èrò rẹ̀ ní bẹ́ńbẹ́ kò yé mi mọ́ o. Kò yọ bí ibo o. Ìbídùn kò yọ bí ibo o. Ṣé o ti gbàgbé tọmọkùnrin ìṣe fún ọ ni? Ṣé o sì? Dúró báyìí kí lẹ fẹ́ bá mi sọ ẹ jẹ́ sọ ohun tẹ́ ẹ ní sọ torí pé ọ̀nà mi jìn. Mo lè sọ fún yín ni pé ẹ̀yin lobìnrin kò lọ́nà tí ń bú sẹ́kún pé tẹ́lẹ̀ yóò bá jọkọ ẹni a sì jálé ẹni. èyí ò túmọ̀ sí. Mo wò ó pé tẹ́ ẹ bá lè fẹ́ mi kẹ́ ẹ jáde orí mi inú mi ò bá dùn. ẹ̀ ń ṣeré ni àbíbò ṣé ẹ̀ ń ṣeré ni torí ohun tẹ́ ń sọ yìí ò fi taratara yé mi. ẹ káwọ́ kúrò lára mi irú pálapàla wo rèé ẹ mọ̀ gbà mí o òṣì ara ta máa ra yọ̀ ṣé irú ọ̀rẹ́ tẹ́ ń bára yín ṣe rè ẹ̀ ń fẹnu ara yín bọ́kùnrin sọ̀rọ̀ torí kíni ẹ gbádùn o. ìwọ yìí ò ṣe é rí mọ́ọ̀yàn n ò lè fẹ́ ọ padà sunkún ni bẹ́ẹ̀ ni ìlà ojú ẹ rè bí ẹkún ọ̀bọ ọ rí bó ṣe rí ni ó ṣàyà gẹ̀gẹ̀ tì ó ṣorí bíi kóńgò èèsàn láyéláyé rẹ láyéláyé rẹ wọn tún dá dúró mọ́ ọ ti gbọ́ mi. ọ gbádùn ni mo ní o má dá dúró àwọn lò. ọ̀rẹ́ wa bó wà ní. kí wọ́n ní pa yín lẹ́kún. kí ni pa yín lẹ́kún. Ẹkún bò ẹ̀rín náà rìn. ẹ mọ̀ pé kúnlẹ̀ ń sun. Só ti gbà. ẹ̀kọ́ sì lọ. Ẹ dákun kí wàá lọ fẹ́ para rẹ sí tó ń fojoojúmọ́ ayé ronú lórí ọ̀rọ̀ ọmọkùnrin tí ò nífẹ̀ẹ́ rẹ̀ àbọ̀ fẹ́ mọ fira rẹ bí ọkùnrin. Bíléwù Àjọkẹ́ níbi tá a bá dé tí nǹkan mi bá wà tójú kí n fira mi bí ọmọkùnrin wọ́n mọ̀ sí. wọ́n ṣe o. Ìbídùn ọmọkùnrin tá a mọ ẹbí rẹ̀ tí ò níran tá a mọ ara rẹ̀ àmọ́ bí ó ti ṣe wà. àti kí tún wá ní kò sájàbọ́ látọ̀ ọ̀run. ẹ gbọ́ èmi ò fẹ́ ọmọkùnrin yìí òun ni ó fẹ́ nígbà bá fẹ́ ra tán tí màmá wọn tó ní kò burú. ẹni bá gbogbo ọ̀tẹ́rù ìwọ̀nba tí èèfọ́nà ló mú lọ. yèyé níṣe ọgbìyànjú ìkòkò sì gbéra ó sì gbéra ó sì gbéra ó sì gbéra àmì pa ara tó ṣe gírrrr. kò ní gbéra lójú èmi ọmọ oníkọ̀ ọ̀dájú ọ̀dájú ọ̀bẹ ni ọwọ́ mọ̀mọ́ ṣe kinní wọn wájú mi tó bá ti ń ṣe kinní wọn òun ń bí ọ̀rọ̀ ọ̀fẹ́ jà mí kò sí jà. omi wo apá ayé kankan ò lè ka ọmọ torí pé apá àwọn oníwọ̀ kan kì í ká ju òkú. ewọ. tọmọdé bá ti darí sapá apá apá ni. ewọ. níjọ́ tọmọ kékeré bá ti wá dórí sọ òun ọdún náà ni wọ́n rò kú rẹ̀ wáyé. bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ni kan bá lóun ó dórí sọ yóò kó wájà tí ń kú tòun tó kúrò. pápọ̀ tó ń tí kú tó ti bọ̀lọ̀bọ̀lọ̀ lẹ́nu. lórí ìgbà wo ní kọ́ ọ̀dájú jẹ́ ìsọfún ọkọ̀ gbọ́ lónìí o agbára tí mo gbé fún ọ mo jogún bá ní o ó ti dàṣẹ́gbé lónìí o gbogbo ohun tó bá ti ṣe wọ́n mọ̀ fi bù wọ́n ni kò ságbẹ́rì kankan tí ó ń ka o wò ó ìtọ́ ọmọ mo fẹ́ sọ fún ọ nísìnyí. sọ mi. lẹ́yìn èmi tí mo jòkó ọmọ oníkọ̀ ọ̀dájú ọ̀dájú ọmọ ẹ̀yẹ wò. bẹ́ẹ̀ni. èṣù o
mo jòkó yìí àti wọ àtàwọn irúmọlẹ̀ àwọn atáàmọ̀dé agbára rẹ náà ni. Ìwọ èmi àtàwọn irúmọlẹ̀ ọba tán kò sẹ́ni tó lè rí di agbára wọn. ìyẹn níṣe tó fi ń yé mi gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé ìwọ àtèmi ní mo mọ̀ dí pé wọn ò gbọ́dọ̀ sọ ẹyin òróró lulẹ̀ níwájú rẹ béèyàn bá sọ ọtán àbọ̀tọ́ra rẹ kọ́ ni. wọ́n tún ń dá mi padà sí ìdí agbára mi tí mo fi mọ̀ ọ́ kò sẹ́ni tó gbọ́dọ̀ ju ẹyin òróró balẹ̀ níwájú mi ó tó wọ́n pa mí nu. wọ́n bá gbà mí rẹnu. mo sì gbọ́dọ̀ kú báyìí èmi ọmọ oníkọ̀ ọ̀dájọ́ mẹ́nà kẹ́nikálukú ọ̀pọ̀ mi ro èrò tí ọ̀bá kan mi kò gbàgbọ́ tẹ́ ẹ̀ pa èmi ìgèsè adómáyẹ ọmọ onímọ̀ bàtò mo ti mú ọmọ alẹ́ bàbá èmi lọ́mọ ọ̀bá rẹ̀ jóye. ẹ̀fẹ̀lẹ̀. jẹ́ wá jẹun tán. gbà. ní ojú òní ọ̀hún jẹ́ wá jẹun tán kó lè dáadáa. mo fẹ́ gbọ́. ìtọ́jú rẹ̀. má gbé mi ọ̀dọ̀ mi náà fi nǹkan kan hàn náà fi hàn ìyẹn níṣe ìyá yóò sílé ọmọ yìí dàgbà sọ̀tọ̀sọ̀ ìyá burúkú bẹ́ẹ̀ dé tí ó yẹ wọ́n sọnù bí àgbàdo ìwọ lọ jẹ́ bẹ́ẹ̀ bìkìnì kan hàn ní. ìwé ẹlẹ́kọ̀ọ́ àná ti kú lójú òde sórí ọ̀rọ̀ tí èèyàn bá ń sọ téèyàn méjì tí wọ́n jọ mọ̀ tínú mọ̀lẹ́ sì kẹta wọn ọ̀rọ̀ ń ti kú láwo kí ó lè bá wa yí ọ dáadáa ni mo ti fẹ́ fi kíní kan hàn ọ́. kí ló ń darí. ẹyin òróró ni. kí ló fi ṣe. èmi fẹ́ lẹ́ mọ́lẹ̀ ni o torí ìdí ni pé àṣírí tá à ń sọ nípa rẹ̀ yìí n ò fẹ́ kó mọ́ láàrin èmi àti èèyàn mo fẹ́ kó wà láàrin èmi àti inú mọ́lẹ̀. ìbíbi sunre mo kàn fẹ́ kọ́ ọ lẹ́kọ̀ọ́ ni èmi ọ̀lẹ́ kìíní ìmọ̀lẹ̀ lẹ́kọ̀ọ́ àná ti gbọ́dọ̀ ilẹ̀ mọ́ ọ̀lẹ́ kìíní ìmọ̀lẹ̀. wọ́n máa lẹ̀ àṣírí tá a bá ti pọ̀ láàrin èèyàn méjì mẹ́ta ó ti dàṣírí gbogbo ayé. èmi láàjì ọ̀wọ́ sọ kànjú kó wọ́n sọ kékeré òde ní sáwọn mo ṣe kìíní yìí fún ọ̀tọ̀rọ̀ ajá. èèyàn èmi ẹ ṣèyàn wo èmi gẹ́gẹ́ fúnra lára mi gẹ́gẹ́ ẹ ṣèyàn. ibi àràbá bá wó sí ní ràásì ilẹ̀ báyìí ní kitikiti yí. ẹ mọ̀mọ̀ dáràn o ẹ ti wá dáràn báyìí o. gbogbo ẹ̀yin ìlú láyípo ẹ kú àmójúbà mi àlejò bú àwọlé bàbú ti dé bá yín báyìí. wọ́n kó yín wọ́n kásẹ̀ dín wọ́n kò ní nàìjẹ́nàjẹ́ ẹ tẹ̀sẹ̀ kó èèmà. àti ìyàbá wa lè fi ní ìwà mi yé ọ̀dà o ìkẹ́ tí wọ́n ṣe yí ṣé sí náà. bí n bá tiẹ̀ rojọ́ dọ̀dọ̀ Olódùmarè mo wá kéyìí náà àwa wí inú wọn lẹ̀ kán kíní kan ní ẹjọ́jọ́ mọ́ kí ló kèmí pẹ̀lú inú wọn lẹ̀ èmi ẹni à ń bí ìsìnkú tí ń bira rẹ̀ sójú ọ̀nà. ọkọ ìlú àwọn rèé o àwọn jákujàku rádaràdá dẹ́dẹ̀rẹ́ ni àwọn rèé tó fẹ́ máa domi àlàáfíà ìlú wa irú bí yẹ̀wò tí èyí oní gàlàtì rò ní banilẹ́rù tẹ́sí mọ̀ pé adélé wa obìnrin ni tí ànílàkàyè lọ́pọ̀lọ́ àmújà ń pariwo ẹ wo lọ́ọ̀rẹ́ sọ́ra yín o lọ́ọ̀rẹ́ sọ́ra yín o tẹ́ bá tún dé gbọ́dọ̀gbọ́dọ̀ wọnú ìlú yìí gbọ́dọ̀gbọ́dọ̀ gbowó àgbàdo lọ yín ìyẹn ẹran kójákújákú tẹ sojú kàǹkàǹkàǹkà bí èrè sọkàn yìí. ní ìlú tó lọ́ba tó níjòyè abẹ́ ìwà máa wà rí fínni ọ̀dà kí ló ṣẹlẹ̀ o. ẹ má bínú oyè láde ló fẹ́ fi ọwọ́ láti bá wa lójú. nígbà táwọn bàbá wọn wà àwọn bàbá wa ti ra ilẹ̀ sáré lọ́wọ́ wọn ó wá bùṣe ó wá ní òun fẹ́ gbalẹ̀ náà lọ́wọ́ wa ohun tó fàjánù. ẹ wò ṣé tọ́ bá ní pé èé ń gun bàbá ẹni òjò tọ́ bá sì lè ń gun bàbá ẹni òjò mọ́ èmi ò rò bóyá alágbà kan wà tó mú ní sí o tó tó ti rí òwe. kọ́jọ́ pé kọ́kọ́ gbá lẹ́nu ẹ̀ iwájú òwe ló ti ń pòwe iwájú ọkọ̀ ló ti ń pòṣe ọwọ́ à ń pòwe àjẹ́bẹ̀ àti ẹ̀jẹ̀ tó tiẹ̀ mọ̀wé ọ̀nba
irú rò ń bọ̀rọ̀ irú ẹ̀gbọ́n làbúrò bẹ́ẹ̀ ni kò tún bẹ́ẹ̀ lọ. irú bàbá lọ́mọ. ọkọ lu ọ̀lẹ́ ti gbọ́ yìí o ìdájọ́ ló kù kẹ́ ẹ sí lójú ẹsẹ̀ ní kíákíá. ẹ̀yin olóyè mo dúpẹ́ ẹ kú ètò mi ẹ kú ọ̀rọ̀ mi àwọn alálẹ̀ yóò bá mi pọ́n ayé lé. èyí wà ní ìdájọ́ mi sọrí ìwọ Oyèládé ilẹ̀ táwọn baba ńlá rẹ̀ tí wọ́n ti tà fáwọn baba rẹ̀ wọ́n jẹ́ jẹ́sẹ̀ lórí ilẹ̀ náà. tílẹ̀ bá wù ọ́ rà pọ̀ sókè rajà kọ́ lọ́ra lẹ̀ tiẹ̀ síbòmí àṣẹ mi nù. nílé Lafindara ọjọ́ fọlá nílé aráyé lọ́sùn ẹsẹ̀ kan gúdá lára yín ẹ dá sí wọn lọ́rùn nílé alára ẹ dá sí wọn lọ́rùn nílé adẹ́rò ẹ dá sí wọn lọ́rùn nílé wọ́rẹ̀gùn àga àmọ̀tà èdè nítorí Tani nítorí adẹ́lé adébígbọ́ ọmọ adéwuyì ni mo ṣe pè ọ́ ni mo ṣe tán náà sán ni mo ṣe tán náà sán akínmọ́lá ìwọ́láwọ́ elégùn tó kọ́ gégùn lóde ṣàlàyé eléwò ìwọ́láwọ́ àṣàgèdè ní sísà tó kọ́kọ́ ṣàgèdè ajagun kọ́ máa látẹ ìwọ́láwọ́ àtàṣe tó kọ́kọ́ tàṣẹ ní títa ẹ̀yin bá dàtà ni mo pè nítorí adẹ́lé adébígbọ́ ọmọ adéwuyì ẹ wá bá ń ṣe bí ẹni ọ̀sẹ̀ ṣe é sojú ẹ bá ń ṣe bí ẹni àrìrà ẹ bá ń ṣe káyé wọn polúkúrú musu kọjú ọtí o tọrọjú ní ti náà sán nítorí adẹ́dẹ́ adébíyìngbé ọmọ adéwuyì ní mo tẹ́tọ́ náà sán. bó wá ní tó ń jẹ tẹ̀ ń gbọ́ ó ti jiná. ìmọ̀lẹ́bẹ̀wò ilé ìtọ́kọ́ gígùn ló lè ṣàlàyé ẹ̀lẹ́wò láwọ́ àṣàgèdè tọ́kọ́kọ́ ṣàgèdè ní títà èmi kanjú kọ́ ni o ajagun kọ́ máa látẹ awọ àtàṣẹ lọ́kọ́ tàṣẹ ní títà o ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta mọ̀ pé kẹ́ ẹ lọ rè bá mi ṣe adélé adébíyìngbé bí ẹni ọ̀sẹ̀ ṣe é sojú kẹ́ ẹ bá ń ṣe bí ẹni àrìrà kẹ́ ẹ bá ń ṣe káyé wọn polúkúrú mùsùlùmọ̀ tán náà sanjú ní tì náà sàn kójú ọtí o kójú ọtí o kójú ọtí. tí ò sí òyà wa. àbí ń fún yín lónìí. ó dà ìyá wa. wo Báyọ̀wá sórí nǹkan tó ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ lónìí tí n bá gbọ́ lẹ́nu ẹnikẹ́ni ikú pa ọ́ pẹ̀rẹ̀ wo ó bẹ́rí rẹ̀ sógun ni. ìyá wa ẹ má ṣe bẹ́ẹ̀ o wọn àjẹ́ gbọ́ lẹ́nu mi wọn ò ní gbọ́ nǹkan kan. ọmọ ìyá gbọ́ ni o. wọn ò ní gbọ́ nǹkan kan. ó yá ìta. ẹ ṣe ìyá wa ẹ ṣe o. kí ni o ti àdùn wọ̀ mí lákìyẹ ní ara. oníwà tútù bí àdàbà. ẹ dákun sáwọn ọmọ yìí ò mọ yàtọ̀ sí ilé eré àti àwọlésùn yìí ẹ gbọ́ pọ́n lẹ̀ nǹkan lórí òrùlé. Ibidu sọ́pọ̀ rìlékè ni. ọ̀rẹ́ wa ṣé lékè wá kéré ni. kí ló dé tó kéré lórí àtọ̀ ó dá lọ́kùnrin yẹn. ó yọ
ṣé ń pè é rìlékè lékè é ìlékè ẹ dákun sóun náà fi ń gbóúnjẹ ní olóúnjẹ ni wá ìwọ èlójú oorun ti rè tọwọ́ ẹ bá tó kàn mí tí ọwọ́ ẹ bá tó kàn mí ó ò lójú oorun ni mo ti ní n ò ṣe sábí sọrin mẹ́ja ni. ìbídú ọ̀rẹ́ ti wá yé báyìí ṣó dìgbà tó bá tó ń fira rẹ̀ bẹ gbogbo àwọn ọmọkùnrin nílùú kó tó rí ìtòmù ikú àwọn òbí rẹ̀ yóò mọ̀ ṣe o ìbídú. ẹ dákun o kéèyàn kan má fẹ́ nu òdì sọ̀rọ̀ sí ìgbésí ayé mi. ìbídú lóòótọ́ rẹ̀ wá àwọn náà èso òbú rẹ̀ wá o ìbídú sóòrí bó o ti ń kọ́ bọ́ ni orí bó o ti ń pẹ́ńlẹ̀ ọtí ń gbó lóòótọ́ bọ́ọ̀ bá mọ̀ ó ti wá yé mi báyìí ẹ̀yin náà sì bu rẹwà bóyá kí wò ó fẹ́ ọkọ ìyàwó sọ́ọ̀fì àwọn méjèèjì tẹ bá ṣe tán tẹ bá tilẹ̀kùn lé ìbídùn. Káró lè o ìyá wa dé. bóò ni. Kí ló ń wọ̀ yá? sórí rẹ̀ ò burú àbí yóò tún mọ bẹ mí béèrè. Adélé ẹ jọ ẹ má tún jẹ́ àṣekínní lónìí ẹ jọ. bọ́sọ̀ rẹ ọbọ̀ bí ni. Èmi máa bà mí ṣé ń sìn ní báyìí. ṣé ọ bọ́sọ̀ rẹ àbí kán lọ bẹ́ orí rẹ sóògùn. Adélé ẹ̀sán gbogbo ẹ mọ̀jà tún ṣe eré ìdókè. bá tún gbọ́ pínpín lẹ́nu rẹ. ìgírí. Wáyé rí mi o kẹsẹ̀ bí mi o kẹsẹ̀ bí mi o bí mi kọ́. kábíyèsí ọmọ. ọmọ pàǹgbáláńdì ogun jà. kábíyèsí o. ọmọ aṣíjú agbófinró dàgbò fàṣọfin ọkùnrin ló dàgbò fà. ọmọ pàǹgbáláńdì ogun jà lọ́tún ogun jà ló sì bàbá ta lọ́mọ bíi adójú eré kọ. kábíyèsí o. ọmọ aṣíjú agbófinró dàgbò fàṣọfin ọ̀pọ̀ fún yọyọ dàgbò fàánù yọ dà fún. àṣẹ kábíyèsí. ọ̀rọ̀ kan tún wà tí mo fẹ́ fi kún ọ̀rọ̀ tí mo sọ fún ọ. kábíyèsí ẹ mọ̀jọ jẹyọ kan lọ o oorun ti ń kùn mí. oorun kùn èmi náà àmọ́ ọ̀rọ̀ tó bá gba ọ̀sán gangan ọ̀sán ló yẹ ká fún ọ̀rọ̀ tó bá gba àjẹdùdù wọn ò gbọ́dọ̀ sọ lọ́sàn-án bá ro okó ń bẹ lọ́dẹ ẹnìkan ọmọ o ò rí ìdí pàtàkì tí ogunkógun òfin ní ìjà kó borí ìlú wa láìpò ní àì torí adé ìṣẹ̀ǹbáyé tán bàbá ńlá bàbá wa dé ni èlèmí náà sì dé nígbà tí mo gún wà ogun bá ń jà lọ́tún tí bá ń jà lósì kò ní wọ láìpò ní àì àmọ́ gbókèrè gbóhùn ogun ni òkè ló bẹ́ẹ̀ tí gbóhùn rò àmọ́ sọ ọmọ pé a ṣe yóò wù lọ́ba olódùmarè tó dání sáyé káti ẹ̀ pé ilẹ̀ wá pé wùràdà kúmọlúwà lálẹ́ wù láàfin ikú pakọ́ni adé ọ̀hún náà ọmọ tó bá jóbìnrin tó bá jọmọlé ọlá lè dé adé ìṣẹ̀ǹbáyé èyí ò nígbà tó bá ti wà ní abara méjì tó bá dé tó bá gbìyànjú tó dé adé ìṣẹ̀ǹbáyé o àtòkù àtàyè jò ìwọ egungun ejò ọgbọdọ hánẹ lọfun tó bá hánẹ lọfun yóò ṣòro bí ààyè ejò ni bí ṣe jẹ fún àtọba jákọni náà ni ó jẹ fún àwọn obìnrin náà lẹ́yìn adé ìṣẹ̀ǹbáyé hàn bàbá wa àmọ̀rọ̀ tí mo sọ fún yìí mo fẹ́ máa ṣàlàyé fún ọ ní torí pé ọjọ́ ọmọlé ọlá àwọn aráàlú ọmọlé ọlá nìkan lọ́wọ́ sọ wá rí bí mo ṣe sọ fún ọ etí kẹta ò gbọ́dọ̀ gbọ́ àṣírí láàrin èmi àti ẹ torí pé ọjọ́ ọmọlé ọlá ni. àti bàbá lásìgún náà. sọ jẹ́ bí ọmọ èké ni
ìwọ ọmọ wípé sínkún ọ yàtọ̀ sí gbàgì ọ̀rẹ́ mi ni láti kékeré mo fà á mọ́ra ni bílé bá kan létọ́ ọ̀dẹ̀ bá kan dẹ̀ kálukú mọ bàbá tó bí lọ́mọ lóòótọ́ nsoko tó ti dọ̀rẹ́ ẹ̀dí jẹ́sàwòrò dọ̀rẹ́ ìwé àmọ́ síbẹ̀síbẹ̀ eré mọ níwọ̀n àṣàgà ìgbé ìpéjú láàláfíà fún níbi tó mọ ọ gbọ́dọ̀ sọ fún yàn ọ̀rẹ́ máa lọ nílé lọ rè sùn bọ́ bá dọ̀la àmọ́ sọ̀rọ̀. ọ̀dà kábíyèsí. ó lè dọ́rẹ́ mi lóòótọ́ àmọ́ kì í sọ̀rọ̀ ọ̀dẹ̀ mi. Tani ọ́? Èmi ní Sùòsà ọmọ lójú kanjúko bàbá mi kanjúko ló rán mi sí ọ wọ́n ní ajé ìsìn ni ọ ọmọdé àgbò ìsìn ni ọ òní ọlọ́run wọ́n ní jẹ́ kó yọ pé àyè tó wà yé sáyé rẹ bó bá pẹ́ bóyá aláyé ogbá ayé rẹ. padà àìgbàkàtà lọ́wọ́ akitì ẹnìkan kì í gbalé bàbá ọmọ lọ́wọ́ ọmọ àpèrè àwọn bàbá mi ni kò sì sí bàbá ńlá kú ẹni tí ó lé mi kúrò níbẹ̀. bàbá mi ti gbá gbogbo agbègbè yìí. agbègbè inú kìí ṣe bí. bẹ́ẹ̀ ni. dúró yìí ń bọ̀. ó ti lọ ó ṣe dúró kí n fi ọ́ pàrokò ránṣẹ́ sí bàbá. pẹ́ tó fi padà tó wá wù mí o ṣé o mọ̀ pé wọ́n ní tuntun ojú mi. ọmọ bẹ́ẹ̀ ọ̀rọ̀ rẹ sì yé mi wọn ò ní pẹ́ kí n tó wá yọjú sí ọ torí pé gbogbo ìgbà òun lọkọ tiẹ̀ náà máa ń fà sí mi sí àyà mi. adélé o. mo fẹ́ lálejò. mo lálejò. àti pé olórí kí lẹ̀ ń wá kiri tẹ́ ẹ lè rán àwọn ẹ̀ṣọ́. ẹ mọ́mọ́ bínú sí mi adélé bíbí mo ní ìtara wá rí yín fún nǹkan kan ni. àlejò wa ẹ kú kalẹ̀. ẹ ṣeun ẹ ṣeun. ẹ dákun ẹ̀yin àgbàlú ṣé ẹ sì lérò pé òdodo ọ̀rọ̀ ni olórí kékeré ń sọ lórí ọ̀rọ̀ ọmọ yìí. bàbá láàfin yín wàá mọ parọ́ fún yín bí èmi ò parọ́ o kódà àlejò ọ̀hún ó ti ń wá tipẹ́ mo sì ń sọ kódà mo tún fẹ́yàn sọ àṣírí rẹ̀ sì tún sí mi lọ́wọ́ pé ọkùnrin ni tó bá sì ti dé inú ìyẹ̀wù lòun àtàdélé jọmọ ń wà kódà tẹ́ ẹ bá wo adélé dáadáa ẹ rí i pé ó ti fẹ́ra kù. bàbá láàfin ṣé ẹ wá rí i pé adélé lọ jẹ́wọ́ báyìí. àfìgbà tádé bíi pé jẹ wọn ò foyè ọba pìtàn dílé wọn kí ni nǹkan lójú gan. ẹ dákun ẹ ṣe mẹdọ ẹ jọ ẹ jẹbù rẹ lórí ọ̀rọ̀ yìí o ẹ bá fún un nígbà díẹ̀ kí n fi fara balẹ̀ kí n wádìí ọ̀rọ̀ yìí fínífíní mo mọ̀ pé ẹ sọ èmi náà sì gbọ́ o mo gbọ́ ni èmi ò tí ì gbà o ẹ dákun o. bàbá ṣé ẹ mọ̀ pé yẹn lẹ kù gẹ́gẹ́ bí adélé nínú ilé wọn ẹ wá jára wọn kíákíá ẹ jára wọn kíákíá o. ẹ wá nǹkan ṣe sí ni o torí àwọn ò lè lajú wálẹ̀ kó gun kanjú kó tún wá tẹ̀yìn jà wá o. ẹ ṣe sùúrù fún mi fúngbà díẹ̀ n ó ṣèwádìí ẹ dákun. sára náà ni ṣé dandan ni ó sì dẹ̀yìn lẹ́yìn mi. ọkọ adélé ńlẹ́ o. ibi dùn níbo lo ti gbọ́ ta ló sọ fún ọ pé adélé ni mò ń fẹ́.
ẹni à ń sọ lọ́rọ̀ rẹ̀ irú wọn ìpẹ́ ní mímú àmọ́ ṣe ni mo ti máa ń tẹ̀lé ọ débẹ̀. Ibi dùn ọ̀n tẹ̀lé mi ká torí kíni tí wọ́n bí sórí mẹ́ja ni kí ló tó ń tẹ̀lé mi kí ọ̀n sọ mi kí torí kíni ìyẹn pé àṣírí mi ò bò. àṣírí rí ò bò àmọ́ lọ́dọ̀ tèmi àṣírí rẹ bò ìyẹn tó bá ti lè fẹ́ mi ó fẹ́ mi sílé gẹ́gẹ́ bí aya mi tó bá tán. Ta ni ó fẹ́ ọ níwọ yìí níwọ tó ọ̀dà yìí ọ ṣe é rí mọ̀ yan èmi ni wọ́n fẹ́ ọ èmi ni wọ́n fẹ́ ọ n ò lè fẹ́ láyé yìí kí ni mo fẹ́ fi fífẹ́ rẹ ṣe. ọ̀dà kò sí wàhálà èmi ní sọ fún ọ ni o pé kanjú kó ti dàlú Adélé rú kódà Olódùmarè ló mọ ibi tí Adélé wà báyìí. mo gbé orí mi o Adélé Adébímpé olólùfẹ́ mi ìwọ́dà tó ọ̀ya wèrè mo kò fẹ́ kú kọjú ko ayé rẹ bàjẹ́ mọ́ lọ́wọ́ lónìí. Adélé mo ṣe o inú mọ̀ jẹ́ o àgbápò mi ní ọ̀sẹ̀ jàjẹ́ náà ṣáà ní pé Adélé ara yín béèrè fún tara yín bá béèrè fún ẹ lè mú tọ́kẹ́ ẹ̀pọ̀ kẹ́ ẹ máa fi ráwọ́ dódódó ara yín béèrè fún sẹ́yìn lọ́wọ́ jẹ́ wá sọ fọmọkùnrin kọ́ wá máa daṣọ borí kọ́ máa ṣe bí obìnrin wọnúlé yóò sì wọnúlé yóò jìn jẹjẹ yóò tún bóde. ẹ ṣe mẹ̀dọ̀ ẹ tiẹ̀ jẹ́ kí n bí ní nǹkan kan Adélé ọ mà ṣe o ìwọ ọmọkùtọ̀ wà láàrin ìlú ṣé lóòótọ́ ni ẹ lóyún àti wípé ta ló lóyún ọ̀hún gan-an ṣùgbọ́n ẹ jẹ́ ń sọ kínní kan fún yín o ewúrẹ́ tó bá da ifá nù orí rẹ̀ wọ́n fi kó bẹ́ẹ̀ ni o ẹ lè balẹ̀ jẹ́ mọ́ lórí o. má balẹ̀ jẹ́ mọ́ lórí olólùfẹ́ mi. àlejò ọ̀hún rè ọ̀daràn yẹ tí mo sọ. ó ti dà. kí ló ṣe ọ́ tọ̀wọ́dẹ̀ ọ̀daràn ń bọ̀ yìí. ẹ dákun ẹ̀ ìṣe ọ̀daràn. Ọkàn rẹ balẹ̀ ọmọ yìí o. Àgbà pé tí ọba kú ó wá yẹ ká fojú kan ẹni tẹ́ ẹ bá ní ń bẹ láyè. kí ló wá dé tó ń kéwì ṣé wọ́n ti gbàgbé ni ọjọ́ tá a dáfà ìṣẹ̀ǹtayé wọn ọgbàgbé odù tó jáde ni. Ìwọ̀nran olókun. Tẹ́ ẹ ní ìwọ̀nran olókun. Bẹ́ẹ̀ni, agbára lè koko bí ọ̀tá. Àwọn kan lórí ọmọ bùsùn. Wọ́n látàrí ọmọ bùgbé. Wọ́n ní borí bá mọ bí tá a gbé. Wọ́n ní ọba lọ́tún bẹ́ẹ̀ ṣe. Adíáfá mi wù ajá. Àwo olóyò èyí tó forí tiẹ̀ lẹ́ẹ̀tì ń bàdó ọgbàgbé pórí làbàbọ̀ àbáfò sàsílẹ̀ nítorí orí ẹyẹlé lọ́bẹ̀rẹ̀ léṣe ẹyẹlé fi dẹyẹ tí ń bá ní gbélé orí ẹṣin ló ṣe tẹṣin tí fi ń bọ́ bàjẹ́ bẹ́ẹ̀ ni. Wọ́n ní mo sápamọ́ orí mi ọ̀sápamọ́ mo ní kọ̀kọ́ ẹlẹ́dàá mi orin kọ̀kọ́ ṣé bí babaláwo àpáta ló dí afápàtà ó ní wẹ́sẹ̀ ní kọ̀rọ̀ mọ́ o mo dẹ̀ ní gbangba ẹ padà rí kódà kò jìnnà rárá ìbọkàn balẹ̀. Tọ́ba rí bẹ́ẹ̀ ṣe wí n ó yìnyín láwọ. Bí wọ́n bá ti wá yìn èmi ò yìn fa
Ifá ẹ̀yìn Elédùmarè. Èdùmarè nìkan láàmẹ́ni tóun ó fìyìn fún. Kò sẹ́ni. Ẹ dákun. Ẹ wo níbi ó ti rújú àti rójútu rẹ̀ báyìí o torí ọmọ yìí ní bàbá rẹ̀ ìrònú ẹ̀ ló mú bàbá rẹ̀ jáde láyé. Tó ní mo máa bóun wá kí ẹ jí ọba rẹ o ọba ni o. Ẹ wá gbọ́ ẹ ní sùúrù tá a bá wí tẹnu ò bá ní bó. Ẹ̀gbọ́n ti wá fún àbúrò rẹ̀ lóyún. Ó sì ti mọ ṣerú ẹ̀. Ẹ dákun èmi ò mọ jẹ́ fún èèyàn lóyún o. Lóòótọ́ mo mọ̀ ń daṣọ borí wá àmọ́ n ò tùṣu désàlẹ̀ kòkó rẹ̀ rí. Ó ṣe. Ẹ̀yin ìlú mòye, ẹ̀yin olóyè, kìí ṣe Gbádéyanká ló fún mi lóyún o. Tàwa ni. Báyọ̀ wá ni. Ẹ dúró, Báyọ̀ wé wo? Olórí ẹrú. Olórí ẹrú lásán ló wá fún yín lóyún Adélé. Olórí ẹrú ló fún yín lóyún. Olórí ẹrú ní gbọ̀ngàn ní nǹkan bẹ́ẹ̀ ṣe dé àtọ́ yìí. Obìnrin nǹkan bàjẹ́. Obìnrin. Ṣé pé ọmọ ọba ni mí? Ọba ni ó ti dọ́ba pàápàá sọ̀rọ̀. Ta lè tẹ̀ ń dì mọ́ ní. Òun ní lẹ́mí kì í tẹ́lẹ̀, ó fẹ́ rún mi ni. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá ìyá mi. Ẹ túbọ̀ dàgbà, ẹ dòkú, ẹ fọwọ́ pawú báyìí, ẹ sì fi nǹkan ò ní ṣe yín kò ní ṣe ẹ̀mí. Mo dúpẹ́ o. Ẹ̀yin ìyá mi mà dúpẹ́. Ládùúpẹ́ o. Wọ́n ní ọlá àbàtà ní mọ́dò sàn, ọlá àbàbọ̀ ọmọ ní mọ́mọ́ ń yan. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ wà dàgbà, ẹ dògbò, ẹ fọwọ́ pé ẹ sì fi dìde. Nǹkan ò ní ṣe yín kò ní ṣẹ̀mí yín o. Ẹ ṣé mo dúpẹ́. Kábíyèsí bàbá nǹkan ò ní ṣẹ̀mí yín, ìbànújẹ́ ò ní wọnú ayé yín. Kẹ́rí orí tí ó bá sùn àláyé kọ̀ṣọ́gbà kọ́kọ́ lugi kó lu ọ̀pẹ yóò padà wá sùn náà ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ yín kábíyèsí wọn lórí tí ọba dáde ilé inú agogo ọdẹ ní ti wá, ọrùn tí ọba léjì gbàlẹ̀ inú agogo ọdẹ náà ní ti wá, ìbàdí tí ọba ló mọ́ṣáàyè aṣọ ọba tí kò náà yànnàyànnà inú agogo ọdẹ náà ní ti wá. Bàbá ẹ wàá dàgbàlagbà, ẹ dògbólógbó, ẹ dàkú adé tí kankan lọ́gànjọ́ kúkọ ìpẹta lójú náà ikú òjò ní pààyàn. Gbogbo wàhálà tó ti ṣẹlẹ̀ lọ ìdùnnú ló kù o. Bàbá gbogbo òlu ti foríkorí á ti fikùn lukùn wípé ọjọ́ ìwúyè yín tó kù jẹ́ ní táwọn olùkọ́ yìí kò jẹ́ náà máa ń njọ́ ìwúyè kódà oníbejì láṣẹ bàbá ẹ má wòran ọjọ́ náà láṣẹ ìgbéyàwó ẹ̀yin àti ìbídùn ẹ wo ìjọ náà mà gẹ́gẹ́. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ má wàá jó mọ́ ń bẹ̀ o. Bẹ́ẹ̀ bá ti ń ṣe ìgbéyàwó èmi àti ìbídùn ń ní kẹ́ ẹ ṣe ìgbéyàwó àbúrò mi tòun ti Báyọ̀ wá o. Bí mo ṣe fẹ́ nu. Àti Báyọ̀ wá náà. Ọmọ ìlókun kájú kó wọlé ilẹ̀ gbọ́ yìí. Bẹ́ẹ̀ ni mo ní ẹ máa fọkàn balẹ̀. Bí n bá ti ní ẹ fọkàn balẹ̀ kò sí dandan. Adébímpé bọ́ àyín. Ọwọ́ ti gbàgbé ni. Ẹbí bàbá rẹ̀ ti sọ fún ọ. Bọ́wọ́ pé bí o, ọwọ́ pé bí o. Níwọ̀nba àgbà tó o bá ti gbádé ṣẹ̀ǹbáyé kárí. Kò sógun kógun tó lè dé tó ò ní borí ẹ̀ kí ló dé. Bàbá lóòótọ́ mo dádé ìṣẹ̀ǹbáyé àmọ́ ẹni tí wọn ò bá jà wọn ò rí i. Ọ̀kàrè mọ́ wà láàfíà rẹ̀ wá. Ọ̀yá náà wájú báyìí.
Máa wí pé bíríbírí lẹ́ẹ̀lérí ṣe ti fi ránṣojú olóko. Bíríbírí lẹ́ẹ̀rírí ṣe ti fi rárá ní ṣejú olóko. Pàmí mọ̀ ń pọ́ mọ̀ ń tàfò máa jáde. Pàmí mọ̀ pọ́ ọmọ ni tàfò máa jáde. Tí dàdàǹbìrì bá lugi. Tí dàdàǹbìrì bá lugi. Àfẹ́kù ni. Àfẹ́kù ni. Oògùn kanjú kò. Oògùn kanjú kò. Gbogbo bí ẹ bá lè wà. Gbogbo bí ẹ bá lè wà. Ẹ dàfẹ́ kù. Ẹ dàfẹ́ kù. Ọ̀yá fẹ́ kù. Káre. Ayamago, kati náà, ìkàtí náà. Bàbá lè gbé bàbá yìí, kí bàbá yìí, iná náà wúlò àbá. Ìkàtí náà. Olùkọ́bìnrin ayé o, àjàmílẹ̀ kára náà wọ́n jẹ́. Ayé tó fi títí ayé ló fi àwòrán àwọn onítọ́ ká sí òun alágbẹ̀jọ òdúró burúkú lórí ìjọ àtàpàkò báwo ni ó ti ń lọ. Èdè àgbàgbé bá fi tìmọ̀ ṣe. Ọwọ́ ibi títí mo délé olúwẹ̀ ní mo tó pàṣẹ àrò ìmọ̀ ìjà mo wọ wọlé ẹ̀ ọ́ká yé. Ẹ̀yin ìlú ẹ fọkàn balẹ̀ o. Wọ́n ti dàfẹ́kù bí wọ́n wà. Ìwádìí àti báyìí tí mo bá ní nàìjọ lórí omi. Ọyẹ ẹ̀yin ló pè ń lọ kérú ẹ̀ wá. Ẹ tẹ̀lé mi ká lọ kẹ́ ẹ wá lọ rí i pé wọ́n ti dàfẹ́kù. Ìṣògùn mọ́kò tó yẹ ká lọ. Ẹ lọ.